Copa do Guaiê. Copa do Guaiê. Yes.
mi wo mo mo emi wo mo emi wo baba ika mori mo meye baba emi wo mo wo emi wo mo wo emi wo mo wo ika mori mo meye baba mo wo mo wo emi wo mo wo emi wo mo wo ika mori mo meye baba gbogbo eniyan je ka wa mejeje soke Konani, anu to ma so mi di ariyanjiyan. The person that will make me to be a man of controversy. Anu mercy to ma so mi di ariyanjiyan laarin awon elegbe mi. That will make me to be a controversy among my mates. Iro ni o ti se Yahoo Plus. Iro ni cocaine lo gbe. Ko possible ko sese possible iro ni no it's a lie la ni gba o si gba wo from what time to which time I be se tope yen da is it not that tope aki ani mo bo na tope dada I say I know you very well daddy iro ni ko possible anu to ma so mi di ariyanjiyan laarin egbe that make me to be controversial among my mates ari to so mi anu to ma so mi di ariyanjiyan ninu ijo the mess that make me to be controversial in the church anu to ma so mi di ariyanjiyan laarin awon woli the one that make me to be a controversial among the sons of prophets yemi ani egbon yan abi that brother anu to ma so mi di ariyanjiyan the mess that make me to be a controversial laarin adugo laarin omo baba Oluwa ti tebi wo lekan si. In the name of Jesus, in the mighty name of Jesus, Lord, the mercy. Soro. Among my mates, in the church, in my family, Lord, mercy this evening, amen. Baba ni lo si Ido. When we go to Ido, ni ilu baba mi Oluwa lo. In my father Oluwa lost town. Mo lo ra nkan ni Igboro. I went to buy something in the town. Nigba ti an se soji. When we were having our revival. Ni arin oja, mo fe ra omi. In the market I wanted to buy water. Ati energy drink. And an energy drink. Eni The person said O ja so ikiri pe we money. Eni eni. Where do you come from? Eni eni ki show. Said it's not the one. We mo then tajo wa ni kini kan oya sorry sorry pe no what I will know ki so lu alo ki so it's not olu alo it's not the one boya olu alo mi ni maybe it's another olu alo boya dura yen o ye yin maybe don't understand that prayer point any ti aro pe ko le pa ago the one that they think cannot be a headstone to wa ko le alarin now become the head of the cornerstone any ti abata ka fi re atupa the one that is supposed to sell I used to buy a lamp e ja so for daddy wa ye let's tell our creator the message that will make my open your mouth and pray in the name of Jesus. Sorrow. Jesus. Amen. But that one alone, yeah. Kayode Ogboye. That brother at the back. Oh, mommy, dada. He knows me very well. Ojo ti bo ti microphone mu lo pe but I talk pe no abi. The day I hold microphone was say is it not about talk pe? Oh, the thing ri nkan kan. I have not seen anything yet. Ati e ti bere na. We have not even started. E ja ba daddy wa ye soro. Let's tell our creator. Oluwa jo le kan si. Lord, once again. Igba ke yi te ma gbadura yi niyan o. The last time we see that point. Ki do ba bi ti se ranse kan. Before we call the minister. Anu to ma soro mi di ariyanjiyan. The message that make my life to be a controversy. Baba mi gbe gbolo adura kan. My father called the prophet. O ni gba
ona ti oni ye mi ti oni ye baba ti oni ye iya ti oni ye woli ti oni ye ore lati ran mi lowo. The pastor said that my parents will not understand, my prophet will not understand, my friends will not understand, so help me. Tama lo ke bawo lo se se. And they will ask, how did he do it? Same prayer point ye oni se pelu eleti mo gba yi. And this one is always has something to do with it. E jo Olorun soro se. Let's talk to God. Anu to ba soro mi di aniyanjiyan. The message that made my life to be a controversy. Mo so le ko. I said the other time. Joseph wipe. Joseph said. Ero ti ero si ni. That thought you have for me. Ibi ni. It's for evil. Ṣùgbọ́n ṣe Olúwa mọ̀ fún mi fún rere. But the Lord has turned it for me for good. Ẹ jẹ́ bárúgbó jọ sọ̀rọ̀. Let's talk to the ancient of. Àánú tó máa sọ̀rọ̀ mi di àríyànjiyàn. The mercy that makes me. Olúwa lọ sí mi ní ẹ̀sán yìí. Lord. Ẹ bá wa sọ̀rọ̀ yé o. Open your mouth and pray. In the name of Jesus, Lord, the mercy that will make my life to be a controversy, Lord, grant me this evening, in the mighty name of Jesus, the mercy that will make my life to be a controversy, Lord, grant me this evening, in the mighty name of Jesus, Lord, grant me this evening, in the mighty name of Jesus, Lord, grant me this evening, in the mighty name of Jesus, Lord, grant me this evening, in the mighty name of Jesus, Lord, grant me this evening, in the mighty name of Jesus, Lord, grant me this evening, in the mighty name of Jesus, Lord, grant me this evening, in the mighty name of Jesus, Lord, grant me this evening, in the mighty name of Jesus, Lord, grant me this evening, in the mighty name of Jesus, Olorun ba mi sọrọ da Adọrun ba mi lo be sọrọ dada sọrọ dada sọrọ dada sọrọ dada sọrọ dada o je parwo sọrọ o ku ṣaju meji o ku ṣaju meji sọrọ dada sọrọ. The mercy that make my life to be a controversy, Lord, grant me this evening, in the mighty name of Jesus, among my mates, among my friends, Sara, Dada, in the neighborhood, in the church. Jesus, Oluwa wa. Grant me, amen. Awa gbo. We hear. Aka. We read it. Bi Olorun soro Joseph di ariyanjiyan. That the Lord made the life of Joseph to be a controversy. Awon egbo re so wipe. And the senior brother says. Oun ni oun ko. That is the one, is not the one. If truly that the life of Joseph become a controversy among his brothers. If truly that the life of my prophet Oluwalo. It's also a controversy in this place of birth. Today. Your controversy for your mates. Amen. Mo ní ìṣerere mi àti ìwọ. I said our own success. Mo ló máa di àríyànjiyàn. It will be a controversy. Mo tún wí lẹ́ẹ̀kan sí. And I say it once again. Tí Ọlọ́run bá lè ka protocol rẹ. If the Lord can wipe away all protocols. Tí Esther di ayaba. And Esther became a princess. Ẹ̀rú. A queen. Ẹ̀rú. And a slave. Ẹ̀rú. A slave. Ti Meshaki Feshaki àti Abednego. The Meshaki brother Abednego. Àti Danieli. And Daniel. Tó di minister ní ilẹ̀ àjèjì. And they became ministers in the strange. Àṣẹ àti agbára náà ní gbogbo. I call upon that authority. Lórí ọ̀rọ̀ rẹ máa di àríyànjiyàn ní rere. Yóò yọ náà fi bí o controversy for you. Ògbóni fún Ọlọ́run lókè àrùn. Hallelujah. Ẹ pàtẹ́wọ́ sí ọba àrùn náà. Nígbà tí máa pe ikọ̀ olódù Mari. Bàbá mi láti ìlú Àbújá. Lórí ọ̀run ṣìnà. Ẹ pàtẹ́wọ́ fún Jésù dáadáa náà. Clap your hands very well for Jesus in his life. That clapping is to the King of Kings, the Lord of Lords. The Yam, the Yam, the Ancient of Days. The Rose of Sharon. The Merciful Father. Let someone shout a big hallelujah. Thank you, hallelujah, Allah. Ah, that hallelujah is too poor. Hallelujah, okay, you. I want you to shout hallelujah like a champion. Shout hallelujah like someone that is more than a conqueror. Whatever battle that you are confronting now, I want you to know that that battle has been conquered over 2,000 years ago. So the battle or the warfare that you are encountering now has no root. Ogun tó ń tojú kọ nísìnyí kò ní ìgbìyànjú. Kò ní gbòǹgbò. Kò ní gbòǹgbò. So that is the reason why you need to appreciate the King of Kings. Nítorí ẹ̀dọ̀ ni láti mọ rírì orí Ọlọ́run. 21 persons are hearing me this evening. Àwọn èèyàn mọ́kànlélógún wọ́n gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mercy will settle your case today. Amen. So for that reason I want you to shout hallelujah. Fún ìdí èyí mo fẹ́ ká ké hallelujah.
and you are going to shout it in 7 times. You will look for somebody's ear and shout hallelujah into that person's ear. Why? Because you have been hearing people's testimony. But by the reason of shouting hallelujah to somebody's ear, it is your testimony that people will hear now. Somebody is not hearing me. I say you are the next person to testify. So therefore, look for 7 persons. And make sure you shout 7 hallelujah close to that person's ear. Etin of man gboro yin ayo. They use the ear to hear the news. Can ba dide wa ma gboro yin lati etin na biko. And when anyone saw they hear the story. Ide ti e loku to ma ma feti po bayi. It's the other police man that they will hear. Eri re loku to fa ma feti po bayi. It's a testimony that they will use their ear to hear. So mo ka ki hallelujah yen meje da da. And I want you to shout that song that they will hear. And you shout it to the heavens. And the minute it's said. Aya be si ku eri re. The word we hear. Are you ready? 7 hallelujah once go. Hallelujah, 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 hallelujah. I want you to say this prayer very loudly. Every power that is reducing my blessing beyond average. Every power that is reducing my blessing beyond average. You will shout mercy. When you know the meaning of mercy, God himself is mercy. When we talk about mercy, mercy is the act of God's kindness towards men. Even if you don't deserve it, but because it pleases him to just release his mercy, he's unquestionable. So you are going to shout that prayer very loud and clear. Every power that is reducing my blessings beyond average. There are some people here, if you are supposed to be giving maybe 80% blessings. So from somebody. 80% if somebody has promised you to give you something. Now instead of you to receive that 80%, they will just plead and beg you and say, manage the 15. So I want you to destroy that power now. Lift up your 2 hands to the heavens. You call the name of Jesus. The power. These are my blessings. Of God. Name of Jesus. In the mighty name of Jesus. Every power that is someone is not praying that prayer very well. Lord, finish it today. In the mighty name of Jesus. And it comes from the party away. Lord, finish it today. In the mighty name of Jesus. Every average. Lord, finish it in the name of Jesus. Finish it today in the name of Jesus. Every power that is reducing my blessings. Every power that reduces my blessings. Beyond mercy, let's put an end to it today. Let the mercy finish it today in the mighty name of Jesus. Jesus Christ, in the mighty Oluwawa. Name of Jesus. Amen. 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 Baba, oh Baba, Baba, oh Baba, Lari opo eniyan je ki ranu gba oya. Iyan tumo si pe anu kin se gbogbo eni fun gbogbo eniyan emi o sanu fawon temi o sanu fun is a selective means. Idi ni atmosphere ko korin yan dada. That is why I want you to sing the song very well. Check your Olorun ko da ohun re mo yato ni lori. Let the Lord recognize your voice. Baba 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 lari oko eniyan. Baba, yeah, yeah, yeah. Baba, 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 Baba,
wanu. Look at the God of mercy. To shanu funi. That always have mercy on us. Olorun anu to se jabe si laanu lojo si. Gbogbo adura jabe si nigba to ke pe Oluwa. Emi na re ni waju re o baba mi. Olorun to se toluwa lo. Olorun to se ti awon kan ni ninu bibeli lojo si. Iwo yo shanu fa won to shanu fu loro re wi laarin opo eniyan koju si wa o ko se wa logo daddy baba o baba baba o baba laarin opo eniyan je ki ranu ba o je soro baba o baba oluwa o baba Baba, tari opo eniyan te ki ranu ba. Eniyan to ba lo sile adura to ba mu eri dani. Ma na npe la ladura o. Ojo ti pe ti mo tin para ni le re. Wo so irin ajo ese mi lojojumo o. Won ni latojo to ti kepe Jesu ki lo ti ri mu bo. Olorun mi oju wo le ninu anu re baba mi o anu to soko lori dajo ni mo bere fun anu to kaju oro wa lati yanju oro wa patapata mai ko si bi kaka baba o baba Baba, oh baba, ayera ye. Baba, oh baba, ah, tari opo eniyan, je ki ranu ba. Wawawa eniyan bi meje to ma kanrin yan to ma jo ni waju re. Look for seven people you dance before them. Oya ko ti wa number one bayi. You suppose have found number one now. Ninu ijo yen a ma bere fun anu. In that dance you ask for mercy. Tiana lori oke silo lojo si Olorun to gba ibi awon ayan fe baba mi atutide asha ti ko wi pe iwo ni kiru awon omo Jacob ko wa olaso daddy Oba to npo gbe aladura ti de Yanka Pioneer Oba to npo gbe aladura ti de o Boro waro Eja waja maja gbadanu adura Ah baba o baba Opo eniyan je ki ranu ba oya soro baba o baba aye raye o baba o baba ari opo eniyan je ki ranu ba ma ko jami olubala oya ko wa number 2 bayi look for the second person now Adura mi Daddy Bati wa papa lo mi Ye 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 Ma shukra mi Daddy wa jesu ala no Jesu Jesu Adura mi Daddy Bati wa papa lo mi Ye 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 Ma shukra Opo eniyan je ki ranu ba oya o baba o baba aye raye baba
sit down. Ojo anu yara maro. Right, Kafaya. Ojo anu yara maro. Ojo anu yara maro. Yara maro. Yara maro. Rosori wa lari opo eniyan. Sorrow. Baba, Baba, ayo, ayo. Baba, Baba, lari oko iniyo, jeki ranu ba. Oya lo sodo number 5. Go to number 4. Number 4. Anu ba sogo lori dajo. Anu to sweru da yoba. Solori buruku do lori re Anu to second olomo ton di ayi beji ton di ayi beta ton di ayi beru ye Anu to taju oro wa ni gogo ona ni gba gogo lojo gogo ni bi gogo ni gogo igba ni gogo asiko Baba o Baba Shogo Lori gogo ebi Lori gogo esu Anu to ndani lare Anu to pa gogo eka Re pata pata Soro. Baba o Baba Olorun lo kegbe yan o Baba o Baba Lari opo eniyan eki ranu ba Number 7 now move to number 7 Wa wa je ki gbe wa To lo soke ju ti ati wa Your voice be louder than before That 7 means perfection By mercy the Lord is perfecting somebody's case now Amen Show us okay, bye. Wow, I'm okay. Ojo anu yara maro. Hey, oh yeah, you're going to ship by yo. Ojo anu yara maro. Lari opo eniyan, jeki ranu ba o.
joko. I want to make a word of declaration. Mo fe so awon ora se jade. I want to make box of declaration. Boro ase e ba le tin jade. And as is coming of forth. Ama mu alaye dani. And it will bring some explanation. Ama fi die mule ninu bibeli. And it will be placed in the Bible. Praise God, somebody. Hallelujah. When the word of declaration is coming out, please don't play with it. Don't play with it. So that you might not be saying, ah, I was there when this sister shouted amen. And in fact, when she jumped up. When mercy rules, when mercy rules, rejection will turn to recommendation. Will be called for recommendation. Will be the person that will be honored. The person that will want. When mercy rules, rejection will turn to recommendation. Someone is hearing me this evening. Where you have been rejected before, they will recommend you for honor. Oh my God. It happens to Jephthah in Judges chapter 11. Jephthah was rejected. They drove him out of his father's house. He went to a common place. But lo and behold, because mercy rules, when mercy speaks on him, they came to beg him for recommendation. No, don't just come back as an ordinary person, but come and rule over us. You see, this God, the way he acts at times, the more you try to understand him, he goes beyond human description. The Bible says, and they said unto Jephthah, come and be our captain. Formerly, he was driven out, rejected like a common man. What I'm saying is that the Bible says the glory of the former, of the latter, shall be greater than the former. It means when mercy speaks once again, no matter what you have lost, by the time mercy will speak again, he will restore it in fold. That was driven away like a common man, but he was brought back like a captain. He was brought back like a king. Someone is hearing me this evening. Where you have been rejected like a common man, where you have been rejected like an ordinary fellow, because mercy rules, because mercy prevails, that same God of mercy, oh, we take you back as a king. I said you will be restored as a king. Let somebody jump up and shout amen. Number two, when mercy rules, an accuser becomes a celebrity. Yes. And that is identity away by ye pelu. It happens in the life of Daniel. Daniel was accused wrongly. But when the Lord showed his mercy, because somebody that was honored, they took him away as a wretched person before. They took him away as a convict. But because mercy spoke once again, in the life of Daniel, and they took him back with celebration. They took him back with honor. Someone is hearing me this evening. I don't know what they have accused you of. I don't know what they have condemned you with. But because mercy rules, if you can stand up and shout seven amen, I decree
decree and I declare that same God mercy will turn you to a celebrity. Amen, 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 in Jesus' name. Number three, when mercy rules, a punishable act, and so you can feel again, get instant favor. I see funeral of him. Hallelujah, son. A punishable act. When mercy rules. A punishable act. Get instant favor. Once if you ojure re. But ya je pe igba mi a ma wo pe looto iwa ibaje Nigeria ko dada. But sometimes we think that the corruption of Nigeria is much. Mo to wo nu bibeli mo ma ri awon apere kan are nikan to je pe wa no kowo je okowo je okowo Nigeria o salo. The Bible says that people swore embezzled Nigeria money and run away. To ye ka fi ya je gan. That was supposed to punish them. Sugbon je ri igba ta ba tun ti to ba tun ti pada si Nigeria. But by the time they come back to Nigeria. Kaka kon fi ya je. He said they will punish them. Ma tu bu ola fun. They will give them honor. Ko ni tan sibe o. It will not end up there. A tun lo gbe Alodibo, Alobebo, governor. They will go into politics. Oh my God. I want to have them. I want to see the people at the back. And some people escort them to that place and they will get there. Àwa kan la ń fojú ìbàjẹ́ wo. As some of us look at it with bad eyes. Ṣùgbọ́n àwọn kan ṣe wọn mú jẹ. But some people they do it, they never go scot free. Nítorí àánú òfin lórí wọn. Because mercy did not speak for them. So when mercy rules. Sí àánú bá ń jọba. A punishable act get instant favor. Ẹtú ẹ̀ka àfìyàjẹ yóò rí orí rẹ̀. It happens in 1 Samuel chapter 21. Ó ṣẹlẹ̀ nínú 1 Samuel. Saul ń ṣe ohun tí ò yẹ kó ṣe. Saul did what he wasn't supposed to do. Ohun tó ṣe náà ni wípé orúkọ kò dúró de wòlíì Samueli. He made sacrifice without waiting for prophet Samuel. A sì fa ìjọba ẹ̀yà. And his kingdom was shared. Ṣùgbọ́n ohun tó ṣe kan náà. But the one he did. Òun ni Dáfídì ṣe. And it's what David did. Hallelujah, somebody. Hallelujah. Nínú 1 Samuel chapter 1 Samuel 13 ni Saul ti ṣe kini yẹn. But Samuel, when you go to 1 Samuel 21, ohun ti Saul ṣe yẹn, òun ni Dáfídì ṣe. Àwọn kan di David did. Ìwé Matthew orí kejìlá fi fẹsẹ̀ múlẹ̀ wípé. The book of Matthew even confirmed it. Ohun tí Dáfídì jẹ ohun mímọ́ tí àwọn àlùfáà ń jẹ, that David entered the priesthood table and ate the holy bread. O si je ohun mimo. And gave it to some of his men that follows him. O si fawọn eniyan re to tele. Even though. O ti le je pe. Is against the law. O lodi si ofin. But he gets an instant favor. Bo afuni oju rere. O ti Saulu se. What Saul did. Ti Oluwa binu si. The Lord was annoyed. David ise. David did it. Oluwa yonu si. And the Lord had compassion on him. Because mercy. Àwọn kan gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí. Some are hearing me this evening. Ẹ jẹ́ sọ̀rọ̀ yẹn jáde báyìí. Let me speak this word out. Lótìtọ́ o ti ṣe nǹkan kan. You have done something. Ṣùgbọ́n o mọ̀ mọ̀ ṣe. But you did not do it deliberately. Àti torí ẹ̀ dá dúró. And you have been stopped. Lótìtọ́ o ṣe nǹkan kan. And truly you did something. Bóyá nílé ọkọ ni. Maybe your husband's house. Àga ẹlẹ́bìlẹ̀ lórí. And you were judged. O dẹ̀ mọ̀ mọ̀ ṣe. And you did not do it deliberately. Ṣùgbọ́n àbẹ́ ìjìyà ni and you were judged. O de jiya re. And you are suffering for it. But because you are here. Asale. At this evening. Ọ̀rọ̀ jáde. And the word comes. Asẹ́kẹ̀lé. And the authority. Bàbá lè ṣe àmì ńlá méje. And if you can say something big, amen. Raika inda highly musunturia. Because mercy rules. So if you are no jobba. Every act of punishment you are going to. Go to on that contract. Okay, let me put it like this. Either intentionally. Bí àwọn ọmọ ọmọ ṣe. Or unintentionally. Bí ọmọ ọmọ ṣe. But because you are in the presence of God. Wọ́n nítorí pé wàá díwájú ọlọ́run. Under the auspices. Ní abẹ́ ọ̀rọ̀ náà. And the ocean of the mercy of God. Nípa àánú ọlọ́run. That is operating already. Èyí tó ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́wọ́ báyìí. I decree and I declare. Èmi sọ mo sì pàṣẹ. Receive an instant favor. Àmì Jésù. Receive an instant favor. Amen. Shall several rally amen. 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 Amen in Jesus' name. Sit down. Ẹ jẹ́ kí a jókòó. Please don't joke with this declaration. Ẹ má jẹ́ ká fi àwọn ọ̀rọ̀ yìí ṣeré. Mo rántí December. I remember December. Ẹnìkan pè mí. Somebody called me. Ó ní dáàdì mò ń bọ̀ church yín sà. He said, "Daddy, I'm coming to your church." Ní ọjọ́ ọdún. On Christmas Day. Mo ní ṣé kò sí. I said, "I hope no problem." Ó ní dáàdì mò ń mú ẹ̀rí bọ̀. He said, "I'm coming with testimony." Mi ò lè mú mọ́ra. I cannot hide it again. Ó ní ó dá máa bọ̀. I said, "Come." Nígbà tó dé. When he came. Àfúnláàyè. We gave him time. Ó gba microphone. And he took the mic. Ó ní dáàdì ẹrántí ọjọ́ kan tí mo wá síbí sá. Suddenly remember one day I came here. Mo ní bẹ́ẹ̀ ni mo ní bí oṣù bíi mẹ́ta sẹ́yìn. I said about 3 months ago.
Oni ti mo wa ko nkan kan wa. And I came with some things. Oni e soro kan sinu aye mi. And you spoke a word into my life. Oni mi o ranti mo. I said that you don't remember again. Oni daddy mo ranti. He said that I remember. Oni ohun ti e so na ni wi pe. He said what you said is this. The Lord will decorate your life. Olorun yo tu aye mi se. Yo Olorun yo fi aye re si eso. The Lord will decorate your life. Afi aye ti eso. Praise God somebody. Hallelujah. Only that they saw you well. He said it's not so more than that. Only that the only one lack a down period. And what I was passing through then. I'm highly, that she's highly humiliated by her colleagues. Only you can tell me to do a phone in the place of work. Only to back belay on woman. If you carry this, he don't back belay on woman. She do this, he don't know how to do it. One pound, tell no two ago. And they destroyed her before her. Oh, dear, what then can come? And she became no one. Only on Tiro, if I tell says or yes, I won't hear you. Make on Tiro, fishes in it, or he say it is so. He said when you were saying it, that she decided to leave the job. Only she daddy. It, but she said daddy. Only a meet a when it's off years of colleges. That person that was judged. Only own did the second that she has become second in command in that company. Command, only sir. Only daddy. Bogbo, I want to fend uncle. All those people that we are talking. No on, option. They don't have any option. If she won't comply alone. They just comply with her. And not the bounce. To find they used to. You not love it to she buy. They used to amend not that. Not people now. Equal. So give honor to because her. Because mercy speaks. So if I have no sorrow. Someone is hearing me this evening. And the bank by me near like. Me on Bobby 30 fend up by. I don't know where they used to amend to destroy. But the only people who are being here, shall I? Because you are here this evening. I know a lot of go to a shop. The mercy of God will amend your life. Amen. Boya iye awon kan o ti si. Maybe some people's mind is not open. A mi mo gba won ma ton ba so pe won ba eyan je. When they say that somebody is destroying somebody's life. Ti Buhari ipo. This Buhari one is much. Ko si nkan kan ta fi kan Buhari. There's nothing that they don't talk against. Bo se fin kan lot to no fin kan losi. As they say it left they say it right. Nigba ton ma wa pari gbogbo. At the end of everything. Won tun ni ko ni certificate. They said it doesn't have certificate. Nigba to tun ya dia. And later. Won tun to lo wa igba to wa detectionship won tun slot e si gbogbo eyan bo se na eyan bo se nse gbogbo e pe se re ni te fe ko wa ru wa. Won pelu gbogbo bo se baje to. As they even destroyed him. Anu kan shoko lori e. But one mercy. Nigba to je be bayi. He got there. Ateni to baje. And the one that spray him. Ateni to campaign against him. And the one that campaign against him. Un lo kokko ki pe congratulations. And the one that greet him congratulations. Eni kan gbo mi ni asale. Somebody hearing me this evening. Mo ni bi ta ti fenu ba e je je. Where they refuse man to destroy your life. Toni awon olore sa fun. And they have taken away your benefit. So je kon shanu fun. I beg them not to have mercy. Ibi ta ti fenu ba e je je. Where they use their mouth to destroy you. So je kon ranti re si rere. I beg them not to remember you for good. Wa pariwo anu le meta. They will shout mercy. Ti ba ti pe oruko Jesus. When you call the name of you will shout mercy. Mercy. And I will say a word on it. Bo, and hear the voice of God. Where they use the mouth to destroy you. Ibi ta ti fenu ba e jeje. To je ko ro lore. To je ko ra laanu. Ni oruko Jesus. Jesus. Amen. No. Ah no. Ah no. Anu ko tu e se koja be. Amen. Amen somebody. Amen. Amen somebody. Amen. Sit down. E je ka joko. When God's mercy rules. Ti anu Olorun ba njoba. Mistake becomes a merit of beauty. Asise awa jo ta ma fi fun wa ni. Ben o ma fun ma bu. Asise awa je o ton ma fi ma fun eni re. Wa ma we pe in fact o ma wa di model gan. You become a model. A ma we pe. You be looking at you. Mistake ele ma to your care. This mistake is good though. Mo ran Olajumoke. I remember this Olajumoke. Kini a oni bread ni se pelu model. The pastor is selling bread. What has it got to do with model? E ko irin wo lo nbe lese na. What work? Ba lo je ba lo je se fe gbe bread yen na. How will she carry the bread? To tun ma rin to je pe boya o n cut work ni ko ti e ye. Oh she can work and cut work. I don't understand. Eyan sha le ru agege bread sori. So you cannot place agege bread on her head. O de tun ma cut work. Can't work too. Oh, mama pariwo ni. And they'll be shouting. Emo botin pariwo. You know how they shout. Boya we know that you share it. Maybe I've done it before. Emo botin pariwo. You know how they shout. Eni to ba je ko wa nu orun to ti e lo ogun orun. The one that even sleep. Then to ta gege bread ba koja. The person that still like gege bread. Ariwo to ma gbe soke bayi. The spirit that will shout. Aje eni to ti wa loju orun. Where the person that is sleeping.
action yen lo laju lady yen ba lo tele. His action that that lady was going with. Sugbon nitori anu sogo. But because mercy surpasses. Won wo mistake here. They did not see a mistake. Eyan yen ko wo pe ah. And that person saw. Eni to capture yi. This person you capture. Ohun temi ri ko le ri o. What you see is that what. Ah, she's the right person. Ohun en to. Sori mistake je yin ya yi gan. Ah, this mistake you are taking. Ohun kan ni yo be. Is the one that you want. Somebody is hearing me this evening. Gbogbo mi niro le yi. Yeah, I don't know the mistake you have committed. Mi o ma sise ti o ti se. But today, because you are here, yeah. If you can shout seven powerful amen. The mercy of God. The mercy of God. Return it to beauty. Amen. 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 In Jesus' name. Sit down. I remember one of my friends. Oh, she mistake kan. He did a mistake. Kid any mistake yen. And what's that mistake? Oh, na ni pe o ya owo cooperative. He borrowed money from the cooperative. Full of eco church. So build a church. 3 million naira. Ni. 3 million naira. Ah! Oh my God. Nigba ta won cooperative de. When the cooperative came, won fun ni ultimatum. They gave him an ultimatum. Oshu kan. 1 month. Ko fi da owo yen pada. So return back the money. Nitori won tin fun lawon caution ni, won tin send. Because they've been giving him caution before. But when it gets to a point, he conclude lokan iwe pe. He concluded in his mind. Ohun to ma se na ni wipe. And this is what he will do. Ko nko eru re. For him to carry his load. Oji gbogbo e. I carry everything. Tawara bi ibade. When the people come. E fowo mu church o. Hold the church. Pe at least church to n gbe kale. And this is the church that he has built. O to 3 million. It's up to 3 million. Ti o ba ti e le. If it's not money. Baba wa ni ko to. And if they say it's not enough. Mo se mama le baba won fa wahala. And obidai he will not come. Wa de ke yawo atomo. I will take his wife. A de da won pada sile. And take them back to. Boni ojo kan. But one day. Anu fun lori e. Mercy spoke in his life. O to de sele na ni wipe. What happened is this. Wọ́n rí arábìnrin kan. They saw a woman. Tó kọ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀. That came to her. Ó ní sà. He said, sir. Ó ní Olúwa sọ wípé. The Lord said. Kí n ṣe nǹkan kan fún yín. That I should do something for you. Ìyẹn ni pé kí ló ṣẹlẹ̀. And what happened? Ó lóun execute contract kan. Said he did a contract. Òun dẹ̀ fẹ́ gbé ìdá mẹ́wàá yẹn lọ fún redeem. She wants to bring the tithe to the redeem. Lọ́dọ̀ Bàbá Adébóyè. The place of Bàbá Adébóyè. Ó ní ṣùgbọ́n nígbà tó ń sùn. But when she slept. Ó ní òun kàn rí pé. Baba Adeboye ni don't give it to me, give it to this man. And I should say about that Baba Adeboye said. Oni oju yin ni mo deri. Give it to this man. Nigba to ma present owo yen. By the time she present the money. O je 4 million naira. It was 4 million naira. Did they do any kan gbon mi ni asale? Somebody is hearing me this evening. Nitori pe o wa nbi. Because you are here. To bari ami nla marun si. You can say 5 big amen. Lato ni lo. From today. Labi akoso bo ti nkori. Don't that baba ta wo saka. Gbogbo ibi ti oro aye re ku si. Let the word of your life be spoken. Gbogbo ibi ti oro aye re ku si. The matter of your life. Loruko Jesus Christ. Name of Jesus. Anu he will settle it. Amen. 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 In Jesus' name. Kawo mejeji soke. Raise up your two hands. Wa pariwo adura kan. And you will shout this prayer point. Wa kedada. You will shout very well. Gbogbo agbara. Lord, every power. Gbogbo agbara. Every power. To nkeyin olore mi si me. That turn the back of my benefactor to me. Olúwa. Lord. Fàánú parí ẹ lónìí. By your mercy, settle it today. Ẹ wo tí n bá sọ pé kólúwa kó fàánú parí nǹkan oyé mi dáadáa. My son, the Lord should use his mercy to settle it. Àánú máa ń pa èèyàn. The mercy. A pa àwọn kan. We kill some people. A dá àwọn kan sí. Láìláì. Ó dẹ̀ dá àwọn ọmọ Israẹli sí. And he kept the Israelites. Àánú nìyẹn. That is mercy. Ọlọ́run fúnra ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. The Lord himself. Raise up your two hands. Lord, the power that makes my enemy to back me. Every power that is poisoning the heart of my helpers against me. You said mercy. Settle it now. Name of Jesus. In the mighty name of Jesus. Lord, every power that makes my enemies to back me. Lord, let your mercy settle it this evening. In the mighty name of Jesus. Let your mercy settle the matter this evening. In the mighty name of Jesus. In every area of my life. That every power I've made my enemies to back my to make help my helpers to back me. In Jesus' name I pray. Amen. Now Bobati Shami. When you say this amen. Mi o fe ko diju. I don't want you to close your eyes. Wa kan ma gbe ese lo sotun wa ma gbe ese lo sotun. Take your legs left or right. O le si waju sugar ma rin lo seyin. Don't go backwards. Bo Oluwa lenu mi. Hear the voice of God in my mouth. Everyone that have gone ahead of you. Gbogbo eni to ti lo saju re. In goodness. Niti re. In blessings. Niti ibukun. In exploits. Niti I decree and I declare. Mo sọ mo ti pàṣẹ. Mercy that made Joseph to overtake his elders. Anu to je ki Joseph ko saju awon. Mercy
prophecy that made Daniel to overtake a lot of the physicians in Shushan in Babylon. Mercy that took Esther from slave to queen. If you can shout seven amen and taking a step forward, I decree and I declare, Mazinda live as Kunturia, I live as Kunturia, while it's all. Mercy that will make you to run and overtake all those who have gone ahead of you in life, in all good things, in all exploits in life, receive it now in the name of Jesus. Amen. Amen. Clap your hands to the heavenly King. Holy shit, you well. You can do more than that. John, you want your mama pay error in lewe banis or error son. You know that your handset lost. Rimi. See me. Nikete Timba the crow in bitimo. Let like live where I'm going. You clap your hands for the heavenly King. Nikete Timba, my able vice president. As I will call upon my able vice president of this great commission. Baba me. My father. Woli. The Spirit of the Lord of Most High God is telling me that what He has started doing in your life for the remaining years that you are going to spend on earth, you and I will continue to remember it. Did someone say amen there? What the God of Most High God has done since you've been inside this program, the enemy will not snatch it away from you and I. Can you wave your hands to the King of Heaven? The God of our father, Prophet Samuel. The God of my fathers. Jacob. The only one of Jacob. Ancient of days. He's God. It is his great strength of mind. I want to bless you this evening. I want you to praise the God of the Most High God. Wave your hands to him. Thank you concerning my case. Thank you upon my case. I want you to wave your hands to him. And I appreciate him for what he has started doing. For he that has started a good work will complete it. By faith you will receive. Begin to wave your hands to him. Can you sing a new song to him? Or a particular song that you love so much? Don't bat the person beside you. Go for your own song and start singing it. Sing it to the God of Most High God. Sing it to God of Most High God. Sing it to him. Sing it to him. You are looking at me, but you refuse to talk. Oh, Sarah. You did not talk. My jaw on your seat. Wave your hands to him. My jaw on your seat. Wave your hands to him. My jaw on your seat. Wave your hands to him. My son, Kaka. Say something. Oh, Benoru Kotomo, don't you? Call him the name that you know that he bears. Benoru Kotomo, don't you? Call him the name that you know that he bears. Oruko Melolomo, don't you? How many names that you know that God has? My son, Oruko, yeah, right. Continue to mention that name. My dad, Oruko, yeah, right. Mention that name now. Mention that name now. Speak very well. It remains a minute. It remains a minute. It remains a minute. Say something concerning the God of the Most High God. You can talk about his power. Daddy, me talk party, yeah. Our father had just finished ministry. What is so cunty? I know they say. He has told us what mercy can do. Move that sorrow, I share, Daddy. I want to prophesize and declare. See what you've got done. For you that believe. To burn your Lord, yeah. Praise their God.
Iyan Olorun yen. Praise the God. Iyan Olorun yen. Praise the God. Olorun wa ope ati yin na. Our God has said our times are present. Ba loruko Jesus Christ Oluwa wa. In Jesus name our Lord, amen. Ko di se mi bi orin o. Igbo bi a se se yi o da to. I don't feel like singing, but the way that you're doing is not good. When you collect back, we kill the ten faduro. Look at someone beside you. That why do you find your face? Eh, sorry, dada. You don't even speak louder. But when you collect back, smile. Look at someone beside you. So I pe asa baba mi uli samulo alo ani keni ekpe mushi. So when ekpe mushi. Why you come to the place of prayer? You must be happy that you have come to have an encounter with God. When you come to the place of God, you find your face like this. What happened? You love to receive your goodness. Let me sing this song. What happened, you man, that you find your face? Why do you find your face? You joyful person. Nisuru. Exercise. Oh, those prices first like this. Boy, maybe it's hard. Aboro. Or soft. We are talking about mercy. Oh, but I know the better. Shall we hear? Mercy has started working upon your nice life. Oh, the better already. It has started working upon you. Emi lo de iwo alayo. Oh, oji koko. Sister Yemida. Emi lo de iwo alayo. Oji koko. Yọlọrun ọba to da e iwo to roju koko Koju se niyan ko to ba ti e mo rin yen sa ma so we sa Yọlọrun ọba to da e iwo to roju koko Ki lo se o iwo eniyan to roju koko Oya ye ronu ye ronu ye ronu ye ka soso ye ka soso ma ronu ma ma baraja oya ko yi ko ba mi yi ko bere jo ko ba mi gega ti oluwa oba oro ki o gega o ki ki o gega ti oluwa oba ni o koju so amen amen o sese it is possible wa le bi e o sese it is possible ki pe adua kan I should call a single person. Oh, yes, yes, and it's wonderful for me not to collect money. Bi owo Olorun awon baba mi ti wa lori mi. Because the hand of my father is on the throne. Mo fe pase iyanu saye re. I want to take declaration into your life. Bo se ma ri niyan. And that is how it will be. Gbogbo awon tan ba ri o leyin adua yi. Anybody that sees you after this prayer. Mi o mo boya awon to ni adua yan ti wa nbi. I don't know maybe those that. Gbogbo awon to ba ri o leyin adua yi. Those that see you and I after this prayer. Awon lo ma ba kede wi pe Olorun ti gbo ti e. So be the one to publicize us that God has answered us. Mo re pe Isoru ta se yen. The vision that we did. O je o da fa awon alami, awon to le sami. Won si sun sile. And this people inside. Boya won o ti de. They are not to come. Solo so ti de. Have they come? Sa won okunrin ti wa nbi jare. We have been here. Awon okunrin lo ni ro na. Ki lo se o iwa eniyan to roju ko. Just be looking at us like a fish. Surely, God said, let you can see what you do. Take a distance forward. You will be loving you all. You go. Then you have to say, let you my mother alone. My wife, you find him your face. You lost your ear. You are only you. You be loving you all. You go. You're not one of us. What do you go? Oh, yeah.
kọyàn lọ́run ọba tó dá ẹ. Ìwọ tó fa gbájá nú. A kí ló sì wọ́ ìwọ ènìyàn. Ó yá yé ronú. Yé ronú. Kọjú sẹ́nìkan. Yé ronú. Yé ronú. Yé ronú. Nígbà tó lọ́run bá mi olú alọ́run bí. Kí ló dé tí wọ́n máa fi wọ́n? Ọlọ́run sí èsì. Ọlọ́run náà ti tà sí. Ó máa ṣe tiẹ̀. Yé ronú. Yé ronú. Máa yé tó. Máa kà soso. Máa kà soso. Ẹlòmí kan fún divine nine. Ẹja panda. Ògúdọ̀ túraká. Yé ká soso. Yé ronú. Yé ronú. Yé ká soso. Máa ronú mọ́. Máa bára jẹ́. Bóyá kò yí, kò bá mi yí, kò bẹ̀rẹ̀ jó, kò bá mi gbé ọ̀gá. Bí olúwa ọba ọ̀run, bí ogbé ọ̀gá ọ̀run. Bí ogbé ọ̀gá. Bí olúwa ọba ọ̀run. Bí ogbé ọ̀gá. Wọ́n lé ìyàwó ọ̀kan, wọ́n lẹ́yìn wọn ò lè bẹ̀rẹ̀. Sọ bíbú kan náà bá ọ̀dà dàbà. Torí pé wọ́n jẹ ndómì. Because they use it in the. Ṣúgà ti pọ̀ jù. Ṣúgà is too much. O rí kó lè bẹ́ẹ̀dì. You can see that you cannot bend that. Yí ogbé ga, yorùbá ọba ọ̀run. Yí ogbé ga ọ̀run. Yí ogbé ga, yorùbá ọba ọ̀run. Yí ogbé ga. Torí yí, yí, yí ogbé ga, yorùbá ọba ọ̀run. Yí ogbé ga ọ̀run. Kálọ̀ fòyè f'olúwa. Ọ̀yà ò ọ̀yà ò ọ̀yà ò. Wàárí ní ìsìn. Ọ̀yà ò ẹ̀jẹ̀ kálọ̀ kálọ̀ fòyè fún bàbá. Ọ̀yà ò ẹ̀jẹ̀ kálọ̀ kálọ̀ fi f'olúwa. Nígbà ọ̀gá ògbó ògbóyà ò. Olóko olóboyà. Ẹni tí ó dá wà dún ẹ̀mọ nìyẹn. Ọ̀gá ògbó ògbóyà ò. Olóko olóboyà. O ti to eleto lu náà tó dé. Nọwọ́ ẹ̀ báyìí jáde. Do your eyes like this. Báwa ló nọwọ́ ẹ̀ báyìí. Do your eyes like this. Ọbẹ̀ jẹ́ kú omi yìí. They don't want me to lift the spirit. Ṣé bó ṣe lè fi ọwọ́ yẹn nìyẹn? Now you can stretch forth your hands. Wà á ní Ọlọ́run Olúwalọ́. You say God of Olúwalọ́. Tó bá yẹ pé bá mi lè fún mi lórí ọ̀fẹ́, a sì sórí ọ̀fẹ́. If my father can give me the grace, we are going to share the grace. A sórí ọ̀fẹ́ a máa lọ lé. We share the grace and we go to the bar. Ó ní kẹ́kẹ́ Ọlọ́run Olúwalọ́ wo bó ṣe sọ̀rọ̀. I say you should call the God of Olúwalọ́. Look at the way you talk. O ò tí ì pariwo tó mi nu programu yìí. You no shout the way I'm shouting on this program. Títí di sí. So this morning. Ohun bá mi Olúwalọ́ kò tí ì há. The voice of our father Olúwalọ́ has never ceased. Èmi ló wá ṣe ohun ti ẹ. What now put your own voice? Ọmọ ìlú wo ni ọ? You are from where? Èdè Luwin ni omi sọ̀rọ̀. Speak with your own dialect. I'm Lagosian. Lagosian. Iwọ ọmọ ọmọ Ìbàdàn. Lagosian. O jẹ lu èdè Ọyọ. Kọ́lé tètè gbọ́ ti ẹ. Sọwọ́ ẹ̀rọ ajá rẹ. Ọlọ́run Olúwalọ́. Two years like this ago, say God of Olúwalọ́. Ẹ̀rí tán máa jowú ẹ̀. That testimony that people will envy. Mi ò ní pé jù yẹn lọ. I will not come on the dance. Mo máa bá tèmi lọ. I will go on my way. Ẹ̀rí tán máa jowú ẹ̀. The testimony that they will envy. Gbọ́ mi o. Listen to me. Ìyàtọ̀ wà láàárín owú àti ìlara. There is a difference between evidence and jealous. Iṣẹ́ ni tàbítà ń ṣe kùmọ̀ rí sí. Tàbítà wọn lèmi náà. Mọ̀mọ́ bó ṣe máa rí lára tó kò lè jẹ́ ń bú. Sọwọ́ ẹ̀ báyìí jáde. Má dá wọn lóhùn. Sọwọ́ ẹ̀ báyìí. Do your eyes like this. Ẹ̀rí tán máa ń dowú ẹ̀. That testimony that they tell us. Wà á máa ké, wà á máa fún. You shout and be jumping. Wà á Ọlọ́run Olúwalọ́. God of Olúwalọ́. Èmi ni o pè fún. Give it to me. Nípa ọwọ́ àánú rẹ. By your hand of mercy. Nípa kí mo pé. By your hand of mercy. O sọ̀rọ̀ dáadáa. By your hand of mercy.
ni ah Olorun iwo to fun lagbaja ni omo ologun you that you give us Olorun femi na lo omo ologun give me a glorious time you've tell us that person Olorun fun kokoro moto don't give him a candy and ah Olorun to se ti baba Olorun the one of our father Olorun se temi femi na won jowu e ni they tell us the person that is the testimony that people tell us eri to ma ran the testimony that people tell us so e pe to ba ti fi gbadua Olorun atun fele that when you pray with this person so mi o ni o ka won mori arabirin o kan tun ka won mori o fe fowo gba kan la eri ton ma jo wu e the testimony that they jealous so ri pe won jo roro so they do not allow you to talk mo ri pe awon aje ilu wa nikan lo buru ni I think it's only which is about that awon to wa leko ti won tun o tun didi which is this eri ton ma jo wu e a weekend but emi ni ka je fun give it to me so olorun olu alo e fa nu yonda e fun mi oya duwa Father in Jesus, the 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 Father Do your eyes like this. I may not live that prayer by. And I will declare it. It's by the hand of mercy if God will listen to you. By the hand of mercy. Okunrin kan leti odo Bethesda. No we do I know Bethesda in John chapter 5. Ki se Bethesda. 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 Ni ori kan o wa nbe for good 30 years to eyan ran lowo let odun mejiji ni ogoji he has no helper ojo ta anu de the day that mercy comes anu ye o ti egbo awa wi enu e that mercy did not even you listen to his excuse to fe ka mu ola rada you want to be made oh o ni ogbe ni he said Mr. Man lo kenu boy history he said narrate the story aso mo we I know that he's an educated person lo kenu bo he said narrate the story eni yo kan ti e da lo the person did not even sign tani o da lo who did not sign Jesus e oruko yen da da jare you call that a very well o lo sanu fun yan ko kan ti da lo he said upon man be akete re carry your bed ma lo and go o n si do dangeli he was still wasting time sugbe ni to dangeli but he that created the angel isa ohun lo wa se ti e lasupe mo so fele ni oruko oluwa olorun israel agbara to fi ri ti e se agbara we make you to ti o lo fi dayo o le ko wonu re o so she to you and I strive in Jesus name nkan kan lo ya mi lenu something surprise me nigba to gbe akete when he carried his bed ijo yen la won kan yoju pe ko to si oko gbe akete the thing people said it's not good for you to carry your bed Bami ndo we ba jare. Do you understand? Ten soro ase yen. All I should declare. Ki ma lo. All I should go. Laju ko ma wo bi o. Open your eyes and look at me. Ma diju rara. No close eyes. So le ri mi. Can you see me? Awon to wa leyin ore. So le ri mi. Can you see me? To ba ri mi ma fo soke. If you not see me, sa la oju e. Open your eyes. Mo so tele. I prophesy. Mi o ni o diju o. I did not see. Laju ko ma sabi. Ni oruko Oluwa Olorun Israel. In the name of the Lord of Israel. Anu. Ti bo ta re o ni ka. That your enemy cannot supersede. Ti won ma fi kede re pe adua ti da fun o. Iwo to sami ni mo ba wi o. Anu yen o ya ko le mo lara. That makes the cliche upon your nice body. Mo ti ni ko ma ma je. Ami awon eleye mo nbo. Ami yen ma sana. Amen. Sorry, sorry, ti ori isano ba ti buru. If the matches is not unfortunate. Ti yare o si ko so mi. And the mother did not enter into water. Ojo ton ba ti fori gbara. The day that they eat each other. Kilo yen o sele. What must happen? Okay, ki n lo sana leko. You don't use matches in Lagos. Lighter. Lighter le ma ra ba jo. E so wa ba jare. Ko la ju e ko ma wo me. Yo so ni package. Send it for the second time. Anu. Mercy. Anu. Mercy. Ti awon eyan to ba ri oleyin adua yi. The people that see the after the prayer. To fi kede wi pe Olorun Oluwa lo ti se ti e. For the side that God of God. Iwo to sami yen ni mo n ba soro. What did you that is? Anu yen o ya ko le mo lara. That means to cleanse upon you and his body. Yo so ni igba keta. I'm sending for the third time. Iwo ma sere. Mo so ni igba keta. Anu ta fi bo kede. That means that we used to publish. Wípé àdúrà ti down lára rẹ̀. Mo bó ṣe sọ wọ́n, o tún ti kọ́ wọ́n pò.
So man get that big granny. Do you eat dry fish? No way, dad, do you run like this? I'm not get the pay at all. Let it go. I see that people publicize. Tony Bowman, in the morning. I know you're going to Mola. That means she cleans upon our body. Don't know a little talk to me. This is the last of twice. But it's sunny, the matter. I'm going to say to it. No, so tell me you look on you. So I see the name of the Lord. Oh, don't la, koja, ni, on you to koja. That's it, I passed through last year. See, on you know already. That did not allow you to be happy. Oh, don't you copy, sir. That's it, I grow. I have 10 minutes. But as I was about to be called, Oluwa ba me so kankan. The Lord spoke to me. Ki se gbogbo eniyan ni ko jare sibi. It's not everybody that should come out. Sugba awon ti won ni kankan gba laarin seju mewa yi. But those people that want to receive something within that 10 minutes. Owo ora ya yo le die nisin. And that your hand will be powerful now. Sori mo fe pe enu awon ta wa loni. We that are here today. Lati igba ta ti sori ofe nbi emi osu. The time where after the grace I've not slept. As we are coming from a very far place. I've not even taken my bath. For me to change my clothes. Say me lower. Are you here? You clap your hands very well. So within that 10 minutes. Something wants to come out of your life. Something will enter also. Mori awon ta wa bi family kan. I saw us here as one family. Ati bi o da be pe family kan le wa. We are now one family. Ti a fe ku oni ibi kan ku. I want to get away from somewhere. A fe si lo si ibi kan. I want to go to somewhere else. So na awon lo inu ore bayi. I will go into this song. Awon eyan ra ma lo. And you will clap your hands. Olorun ni ti ta ti. Wa godo mi koja. Godo mi koja. Ko wa si se anu re. Olorun 1930 godo mi koja godo mi koja ko wa sise Olorun o ti change bi kan be Olorun 1930 the god of 1930 wa godo mi koja pass through my side godo mi koja pass through my side ko wa sise anu re and do your work of mercy hello hi Baba Sonny Bale soro mi nisin. Our father Sonny Bale said something here. You know where Johann Ori Karuna ti so. The book of John chapter 5. Anu lo mude be. I dismiss that. Sugar emi wa ni inu we map ori kewa. I'm in the book of Mark chapter 10. Mo wa ni 45 nbe. I'm in verse 45 there. Bibeli wi be nkan joko. And the Bible said that someone sat down. Oju re ti fo. And the person is blind. O de sagbe nbe. And is begging for alms. Ti Jesus o ba gba ibe koja lojo na. And Jesus not pass that time. Bo se waye yen na ni o se pada. As he came to the world he will go back to the same. Olorun 1930 wa godo mi koja godo mi koja ko wa sise anure Olorun 1930 awa godo mi koja godo mi koja ko wa sise anure take your
sí oko. Ìṣẹ́jú mẹ́wàá náà ni wọ́n lò. Mẹ́wàá náà fún mi. Má lò tó mẹ́. I will use 5 minutes. Olórí ayé. Bàbá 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 mi tó tó. Ọlọ́run bàbá lọ́lá. Ọlọ́run bàbá Jídé. Ọlọ́run sáà Olúwa lọ. Gbọdọ̀ mi kọjá, kó wá ṣiṣẹ́ àdúrà. Ọlọ́run 90,000. Wọ́n ti sọ̀rọ̀. Wọ́n gbọdọ̀ mi kọjá. Gbọdọ̀ mi kọjá, kó wá ṣiṣẹ́ àdúrà. Ọwọ́ ẹni kò mọ́ parun. Nínú ìjọ apostolic Christi. In the church of Christ apostolic. A kì í fi àtẹ̀wọ́ ṣeré o. Thank God with our clapping of hands. Nínú àtẹ̀wọ́. In clapping of hands. Nínú àdúrà. In prayer. Okùn a máa ṣẹ́. I overcome the battle. Ọlọ́run 90,000. Wọ́n gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Kó wá ṣiṣẹ́ àánú rẹ̀. Ọlọ́run 90,000. Wọ́n gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Kó wá ṣiṣẹ́ àánú rẹ̀. Àìlè mọ̀ ṣe dàgbà pálíà. Ọwọ́ náà. Má ilé mọ̀ ṣe torí kàpá ilé ṣe dàbí ara. Ọkùnrin kọjá níbí. Kó o dìde nínú agbára rẹ̀. Kó o gba ọ̀dọ̀ obìnrin kọjá. Ọlọ́run 90,000. Wọ́n gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Kó o ṣiṣẹ́ àánú rẹ̀. Ọlọ́run 90,000. Wọ́n gbọ́dọ̀ mi kọjá. Gbọ́dọ̀ mi kọjá. Kó o ṣiṣẹ́ àánú rẹ̀. Mo bá mo tún lè ṣe. Ọwọ́ náà kọ́ máa lé kọ́ máa lé díẹ̀. Júùtẹ́ ìbáde lọ. Mo bá mo tún lè ṣe. Júùtẹ́ ìbáde lọ. Owó lè so. Owó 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 lè àyẹ̀wò. Owó owó.
Clap your hands for Jesus in our life. Clap your hands for Jesus very well. Nitori ipa owo emi atayin sise pa atawon yen fun Jesus da da. Clap your hands working. Clap your hands for Jesus very well. Bi o ti pa atawon yen agbana jade kuro nibe o ya pa atawon yen fun Jesus da da. Clap your hands very well. Every spirit of devourer is getting out of your hands as I clap your hands. So wipe yin
Yeah.
sọ́kọ́ ẹ̀mí mímọ́ ọ̀jẹ́ ọ̀wọ̀ ayé ẹ̀kọ́ ọ̀yọ́. Ojoojúmọ́ ni bàbá ń tọ́jú mi. Àlàáfíà ni mo wà lọ́jọ́ gbogbo. Ayé orí mi tó ṣe bẹ́ẹ̀ mi ò fẹ́ rogun wà kó bá o. Ẹ̀mí mímọ́ ọ̀jẹ́ ọ̀wọ̀ ayé ẹ̀kọ́ ọ̀yọ́. Ó fẹ́ lọ sọ ọ̀rọ̀ orin ìfẹ́yàn mẹ́ta péré. Àní mo ní bàbá kan bàbá rẹ̀ tó mọ ìyá ọmọ. Ọmọ ni bàbá kan. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Bóyá ni wọ́n jẹ́rìí kejì. Mo ní bàbá kan. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Níwájú ẹni kẹta. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Ayé ayé tó jẹ èmi ni ó. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Bàbá ra lágbà tó ń tọ́jú mi ní gbogbo. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Ẹni ìgbẹ́ ni arúgbó ọjọ́. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Bàbá fún aláìní bàbá olùgbèjà ọmọ. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Ẹgbẹ́ òsì ó nínú gbogbo àwọn alágbára. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Olúmi ti jẹ́ èmi ni ti jẹ́ mímọ́. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Ayé ayé tí mo mí mọ́ bàbá mi ti ń ṣe mímọ́. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Olúmi ti jẹ́ bàbá bàbá aṣọ́ ní ìbẹ́rẹ́. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Olúmi ti kì í jẹ dọ̀tí kì í rìn Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Mo ní bàbá kan. Bàbá ra tó mọ̀ yìí ọmọ. Ẹlẹ́gbẹ́ ìwọ́jú èèyàn méje ló ti fẹ́ lọ sọ. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Mo lè ṣakọ ìgàlà. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. O lọ síwájú ẹni yẹn. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Mo lè ṣakọ ìgàlà. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Ẹ ti ẹ lè ṣakọ rárá. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Mo lè ṣakọ ìgàlà. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Mo lè ṣakọ ìgàlà. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Ẹni lè ṣakọ ìgàlà. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Mo lè ṣakọ ìgàlà. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ.
ọba kankan rí àfi wájú ọba ọ̀run ṣùgbọ́n tí mo gbọ́ ni pé wọn ń dúró kí ọba wọn ń bẹ̀rẹ̀ kí wọn kí náà máa ṣe kí wọn. Mọ̀mọ̀rẹ̀ tó ṣe mọ̀mọ̀rẹ̀ mọ̀mọ̀rẹ̀ tó ṣe mọ̀mọ̀rẹ̀ ní tẹ̀mí ní tẹ̀mí mọ̀mọ̀rẹ̀ tó ṣe mọ̀mọ̀rẹ̀ mọ̀mọ̀rẹ̀ tó ṣe mọ̀mọ̀rẹ̀ ayérayé bàbá ọmọ tó ṣe mọ̀mọ̀rẹ̀ arúgbó ọjọ́ àtàgbàgbọ́ dàgbà mọ̀mọ̀rẹ̀ tó ṣe mọ̀mọ̀rẹ̀ arúgbó ọlọ́lẹ́ ọba àwọn ọmọ tó ṣe mọ̀mọ̀rẹ̀ aṣòro orí fi aṣòro fi ìtàn lọ tó ṣe mọ̀mọ̀rẹ̀ títí bí nínú ọ̀lọ́lẹ́ ọba àti mọ̀ bóyá o lè sọ ọ̀rọ̀ yẹn èmi náà tọ́ sí àánú olúwa ṣàánú mi lẹ́ẹ̀kan sí
orin yẹn o le rara ma ko lẹẹkan e de da mi lohun ma drop mic emi no to si anu oluwa oluwa sanu mi lẹẹkan si so be emi no to si anu oluwa soro soke oluwa sanu mi lẹẹkan si oluwa oluwa sanu mi lẹẹkan si amen tin be ti emi re si wa anu ti emi ati iwo te padanu ni igba kan ri le kan si oba run ma danu yen pada e pa te wo si oba run pada mai ta fun ma ba mi latori oke ko yi woli ohun lo tope jeremiah adeyemo e pa te ofu jesu dada Amen. Mo fe ki o lo so fun eniyan meta. I want you to go and tell three people. Eniyan meta. Three people. Leyin adua yi. After this prayer. Ogo mi le mo royin kakiri. You will start publicizing my glory here. Lo so fun eniyan meta be. Go and tell three people like that. Leyin adua yi. After this prayer. Ogo mi le mo so ni pa. You start proclaiming about my glory. Leyin program yi. After this program. Ogo mi le mo so ni pa. You start proclaiming my glory. Amen. Amen. Eniyan meje lo ma so eleyi. Now you are going to tell this to seven people. Meje. Seven people. Declaration ni. Of our so tele ni. O de lagbara. And it is good. Adua la fe gba lale. His prayer that we want to pray tonight. Iwasu ni iwasu ola. The Simon of today and Simon of tomorrow. Ni Oluwa lo loni. Is made for our father Oluwa lo. Sugbon emi fe gbadura. But me I want to pray. Lo so fun eniyan meje. Go and tell seven people. So fun pe daddy tabi mommy. Tell them that daddy or mommy. Tabi go so pe sister. Oh sister. Testimony me. My own testimony. O le lo so ladugo yin o. Start saying your street. E so church yin. You will say my testimony your church. E ma fi testimony mi se wasu. My own testimony will turn to push it in other people's churches. E so le ri o. You are going to say it at every moment. E ma so testimony mi ni do. You are going to say my testimony in it at it. Amen. Amen. The last but not the least. Eti o kẹyin. Mo fẹ ki o sọ fun eniyan meje mi. I want you to tell some people here. Je ki won o gbọ o. Let them hear it. Hello. Hi. Ta ba leti ko fun won leti. If they do not have ear, give them ear. So je ka gbọ dada. Let them hear it very well. Sọ fun won. Tell them. Pe lẹyin adua yi. That turn is prayer. Sẹni akọkọ niyan. Is that the first person? Amen. Amen. Wa sọ fun won. You will tell them. Pe neighbor. Ọrẹ. Eyan meje lo ma sọ fun won. You are going to tell some people. Neighbor. Ọrẹ. Lẹyin adua yi. After this prayer. Ibi giga to lero. A high position that I don't even expect. Mo ti ma ba mi. That is why you will meet me. Lọ sọ fun eyan meje be. Go and tell some people like that. Ibi giga to lero. That high position that I don't even think of. Lọ sọ fun. That is where you lẹyin adua yi. After this prayer. Baba lawyer. You will meet me in high position. Ibi giga to lero. An high position that I don't even expect. That is where you will meet me. Amen. In the name of Jesus, amen. Tọ́pá ni mo ti kọ́lé. If they say they have built house. Ẹ má jiyàn, mo ti kọ́. Don't argue or build it. Tọ́pá ni mo ti lówó. If they say they are rich. Ẹ má jiyàn, mo ti ní. Don't argue or have it. Ọmọ Ọlọ́run kò ní sára ìgbà. A child of God will never do without climbing up. Ibi giga. My position is. Iwájú ènìyàn mẹ́ta lọ́wọ́ o. Kó tó yé èyí abẹ́. Ọmọ Ọlọ́run kò ní sára ìgbà. Ibi giga láyé mi. Mo fẹ́ kó yan lọ síwájú ènìyàn mẹ́ta. I want you to post to me. Mi ò kẹ́ tí ẹ ráyè túraká láti Wednesday. Torí bí Ọlọ́run bá dé, ayé àsọ̀kọ́ ògùn ni. Bí Ọlọ́run bó bá ti dé, ayé àsọ̀kọ́ dọ́gbọ́n sí. Bẹ́ẹ̀ Ọlọ́run lágbára.
ti gbe ni dide Olorun lagbara lati ran ni lowo emi loka o emi loka o ti ma ri anu to ta yo gba o omo Olorun ko bi salai joke ibi giga laye mi oya ni waju ori keji ko to ye eni ape Omo Olorun ko ni salai joke ibi giga laye mi Olorun mi ga emi na ga Baba Chairman Olorun mi Jesu emi na lo Olorun mi ga emi na Olorun mi Jesu Omo salai goke ibi giga laye mi 2 3 4 o tode iya pe sanwa ju ani kata Olorun mo ti lo omo Olorun ko bi salai goke ibi giga laye mi awon abajeji soke praise the jesus what's up Olorun be mi soke o God be mi soke o let me up be mi soke sorry Is a judy amoni o Baba si lo la Olorun be mi soke isale yi o isi raba be mi soke o da so be mi soke isale yi o isi raba ah isale yi o isi raba
oke oke rere wa pe mi soke oke rere baba wa pe mi soke oke rere wa pe mi soke oke rere tori isalati sumi we awa amaje soke praise the praise oti fo lori orin o I'm no more singing again. We are where we just okay. Raise up your two hands. I'm not talking any detail like Mercy, that raise up my without answer. And you make your work out to share me to this woman. Tell me for the answer. Me. Lord, I'm not your fault. What do I hear you now? Mercy should go into who are nice life in Jesus' name. My son is like a G. I'm saying it for the second time. I'm not your fault. I'm not your fault. I'm not your fault. That means that we give you what your power could not supersede. It's not your fault. I'm not your fault. That you cannot supersede. It's not your fault. And he's the owner of this prayer. What is the name of Jesus Christ like that? I don't see your son, Lori, and the you not speak upon anyone in my father's house. Oh, no, I just saw Lori, the last one. Speak upon me this mind. I don't see your son, Lori, and the Kari. I said, I did not speak upon any man's name. Me, it's hard to be me. In my father's house. Me, it's about to knock on. In my uncle's house. Me, it's about to reach the shop. Oh, no, I just saw Lori, the last one. You speak upon me this mind. Oh, no, I just saw that one. I begin to pray. I'm not your fool. Mercy, that you don't speak. Me. Upon your fool, not me. That you don't speak upon me. Lord, your fool, not me. That this is where I let you see, Lord. That this is where I know your sorrow. Let them speak. That I know your fool. Let him speak. Allah, who are you? God, answer the prayer. Jesus, Oluwawa. In Jesus' name, our Lord. The few times I am, I want you to be more serious, very well. Because I'm hearing that we very soon will close. And maybe our father will come and bless us. And we should go to our house. Therefore, pray very well now. Call the name of Jesus Christ like thunder. That heaven of mercy that will make my generation to serve. Let it be open for me. Hello. Aye. Don't you shama? In firmament. Okay, in the sight of summer. In the sight of summer. There are four people and Jesse their father. They are nice David. If Goliath speaks, summer will run inside. Abnadabu will run on next year. It's only David that can speak. In the name of Jesus Christ. Heaven of mercy. Amen. If you like, start joking with your life. Samuel was on seat when Abinadab was coming. He said, yes, this is the king. God said, language that baffles me. He said, I have rejected him. I have moti. Listen to me. Bami. Multiple version, yo. Hear what I want to say. We have many potential fathers. And here I want, oh, I'm here, Kokola, I want Papa. But not all of them can become father. Shugoki kisha kuku walole di Papa. Oh, my year, but all those are obini. Don't know the number of sons that get into Noah's body. It's only the one that receive mercy that turn to a child. Oh, my year, talk good of his and counsel that. Don't know the number of the one that died at the birth. Oh, my year, you know, they will come by themselves. Every name
fire in Jesus' name. Father, in the mighty name of Jesus, that heaven of mighty that we open finally for me, that we make nations to serve me, that we make my family to serve me, that we make countries to serve me, let the heaven of mercy open up to me tonight in the name of Jesus. The heaven of mercy that no one will be with my family, open it for me in Jesus' name. Amen. Amen. Old someone. Okay, let's just like it, don't tell anybody. Pray this prayer for yourself first. Lord, where my generation did not receive mercy. Mercy for me from that place. Hello. Hi. Prepare very well. When the wall of Jericho befell, those that dwell in it, they died finally. Except one person, he was the only one that received mercy. Among multitude of people, God was angry to all those people living in that city, and it's the one that fall on them and kill them. Mercy of God's behalf. Stand for me. Call the name of Jesus where we are. Lord, where mercy did not rise for my generation? Where is that mercy for me from that place? Hello. Hi. We are late. We are just playing or talking with each other. The joining of your band and outside is different. Hello. Hi. Yoba. Yoba, we say that the outside should jump. Check in the adjoining teams with each other. Where mercy did not rise, Yoba can did it. Yoba man vice. And he draw a pool down at the other man. This is the person that all Nigeria will serve. Call the name of Jesus talking like where my father could not receive mercy. Where my mother could not receive mercy. Father in Jesus' name, Father in Jesus' name, Father in Jesus' name, Father in the mighty name of Jesus. Where my parents did not receive mercy, where my siblings did not receive mercy, let mercy rise up for me from that point in the name of Jesus. Let mercy rise up from that point in the name of Jesus. Brothers at that point, Jesus, my Lord. The prayer remains to your two. But pray this. Lord, I want to speak. Where my father is, he cannot speak. Hello. Hi. Pray this prayer well. Well. You just stay here. Pray that prayer. There is no old people here. I've not seen any old man in our midst. I can see a mother. Mama, this is our mother, and she's a youth. She's Odo. What year? Oh, Omido. Hello. She's a youth. Are you ready? God, in the name of Jesus, I want you to speak louder. Speak my loud. Where my father cannot speak. Where my mother cannot speak. Father in Jesus' name. Father in Jesus' name. Father in the mighty name of Jesus. Where my father could not speak. Where my mother could not speak, where my generation could not speak, in the name of Jesus, let me speak from that junction in the name of Jesus. Let me speak from that junction in the name of Jesus. Let me start speaking from that junction in the name of Jesus. Father, where my generation? Let me see your power. Let me start speaking from that junction in Jesus' name, my Lord. God, in the name of Jesus, strike like thunder. And after this, we have just a sick prayer point left. And our Father will take over. But call the name of Jesus. Please, I want you to pray this one. Our Father has prayed upon battle, and the battle has conquered already. But what we need is what we are asking now. Call the name of Jesus, strike like thunder. Lord, let mercy locate a man for me. All I advise already that we've lived here. Mercy once again, let it locate that person for me. That person that will not look at me. That will not look at my life. That will
Father, in Jesus' name. Father, in the mighty name of Jesus. Let us say a man that has been raised up, that has been lifted already for me. The name of God. That will not look at my language. That will not look at my character. That will not look at the way I am. That will raise me up finally. That will not stop us. And I'll be either with many prayers to tomorrow. Raise up that hands. That said the Lord of Israel. For every soul that I've never received mercy before here. That message that will make you to be part of the blood of those that message shall enter into you and I's life in Jesus' name. This is the second statement. So people have read the story. They know where your life has been stopped. That message that we write a new story for you. That our guest return to God to prophecy. So there to go in. That message to enter into your nice life in Jesus' name. This one, you will say five amen. It will be very strong. Five amen. Raise up the two hands. I prophesy. I love you better than spoil it. Mercy once again. I will make you up among the assemblies. Mercy once again. I will make you up among the assemblies. That message that returns out from the back of the that they will wait for you in and you are shouting to marry. Amen. Amen. I thought the PG, your God does not allow you to have his strength. At least 12 hours. We have not anchored 12 hours program. I don't need 12 hours. Okay. At my 24 hours, Indy. We are going to do 24 hours here. Money schedule. I have just a few minutes. Because. Final before final. This is final before final. But Arola. But tomorrow morning. Joe, please. Me ni koja 11 ni bi. I will not stay beyond 11 a.m. So to bade bi ni 11:30 12. If you are coming 11:30 12, Ario straight ni. I will be on my way to Ario. So, oh my dear, go to the village. It will be good for you to be here early before 7. Meje. 7. Meje. 7. Baba mi kan pe mi role. One of my father called me this evening. Mo ni mo wa lona isoji. I say I'm on the way to revival. Wa ni okunrin. Say this man. Just get there and tell the people go home. Money Baba. I say Father. Oh, Oluwa ni pe ka se sojo ojo marun. It's the voice of God that we should anchor revival of 5 days. Ojojo kerin loni. This fourth day. Ke wa lo pa se so oru mo ju ke wa ni ke ma lo le. I say we anchor Money ta ba ju eyan meji to wa nbe. I say they are not even up to 2 people. Money a lo ke pe oruko Jesus. We call the name of Jesus Christ there. Say your faith is so powerful. I say yes, sir. I know that you're coming here this evening. Heaven of mercy is open unto you. I say the heaven of mercy is open unto you. You see, I've not even prayed on mercy at all. Tomorrow we are going to dwell on the mercy. How many of you are here with your son? I know that many will not do that. Raise up your hands. If you are here with us, rise your feet. Let me see you. I will not pray over it tonight again. I will turn it to tomorrow morning. Wherever you find yourself, you have to comply or obey to the word of the prophet. If your life is better, is my concern.
ẹnìkan gbọ́ program wa lórí radio. Someone hear our program on radio. Ó wá pe number baba lawyer wa. And he called the number of our lawyer. Ní 2 years ago. Like 2 years ago. Olóhùn fẹ́ fílé ọkọ sílẹ̀. He said she wants to leave her matrimonial home. Ìyàwó ìyálé òun ò bí ọmọ. That the first wife does not give birth. Òun náà ò tún bí ọmọ. And herself has not given birth. Wọ́n sọ pé bóun bá lo ọdún púpọ̀ ó dẹ̀ ti lo bíi 10 years. And she has used up to 10 years. Pé ó dá kóhun kúkú ọ̀rá fi bẹ̀yẹn lẹ́hìn. It's good for her to leave the place. Baba lawyer béèrè pé ṣé Ọlọ́run ló wi àbí èèyàn. Our father lawyer says, is it God that has spoken all men? Ṣùgbọ́n ó mọ nǹkan tó pa mí lẹ́rìn jù. But you know what actually bubbles me? Ní ìrọ̀lẹ́ yìí. This evening. Bàbá yẹn náà ló bá a gbé kọ́ọ̀lù. Is our father that actually picked the call? Wọ́n ní ó ní ẹ̀sà ṣe rántí mi ní ọdún méjì sẹ́yìn. Yes, sir, did you remember me? Tí mo ní mo fẹ́ kó kúrò nílé ọkọ. 2 years ago that I want to leave my matrimonial home. Ó ní mo bímọ ní àná. He said, I gave birth yesterday. Ṣé rí nǹkan pè láàánú báyìí? You see what is called mercy? Ṣé rí báyìí? Can you see right now? Bàbá sọ pé ẹ̀sà olóhùn gbà gbà ẹ̀sìn rẹ̀ yín ará Èkó tẹ́ bá ti gbóyìn bóyìn. You know you from Lagos. Ẹ̀sà olóhùn gbà àdúrà gan. The Lord has answered prayer. The Lord is answering prayer. Mo ní kì í ṣe pé Ọlọ́run kì í gbọ́ àdúrà. It's not as if God is not answering prayer. Ìgbàgbọ́ rẹ is it faith ló ṣe pàtàkì. That is most important. Ẹ̀wọ̀ àdúrà táwọn bàbá ti ń gbà fún ibi yìí. Ìgbàgbọ́ ló ti ẹlòmíràn débí. Faith has brought many here. Mo sọ fún mi máa wá ṣe counseling bí lónìí. I told you that I will come here to do counseling. If I promise, I would like to fulfill it. Ẹlòmíràn kúrò pé mi ò ní wá. And some people thought I would not come. Tí bá ti gbé microphone sílẹ̀ o lè dá mi dúró mi ò ní dúró fún ẹ. If I drop the microphone right now, you can't stop me. Akórúkọ mo sọ fún yín pé títí di 5. I say till 5. Mo dẹ̀ ṣe dé. And as I come. Mo ń dá yín lóhùn fún counseling. And I answer people for counseling. So lórúkọ Jésù Olúwa ọmọ Adára fún ẹ. In the name of Jesus Christ, I shall be well with you. Ra òtítọ́ ní àkókò yìí. By the truth right now. Àmọ̀ràn mi nìyẹn o. That's my advice for you. Wà ládùúgbò ayọ̀ kan ṣoṣo. May I have a prayer point? Àdúrà kan. Just one. Bọ̀ máa fẹ́ kó fagídí gbà. I would like you to pray with zeal. Gbogbo agbára ló máa fi gbà. With all your strength. Wà á gbà gan. You pray very well. Ìran burúkú kan ni mo rí tó mú àdúrà yẹn jáde. I saw a very bad dream vision. Mo rí ẹnìkan tí ó mú kọ́kọ́rọ́ dání tí ẹnìyẹn bá ti fẹ́ wọlé wọ́n á dẹ̀ tún tilẹ̀kùn mọ́. I see someone having a key, holding a key, and whenever he wants to come in, they shut door against him. Òun ló dẹ̀ ń wọṣọ sí lọ́rùn. And he's the one that is clothing him. Àdúrà yẹn leléyìí o. There is a prayer point. Ẹni tí mo máa ràn lọ́wọ́ tó ń tilẹ̀kùn àánú mọ́. He that I do help that shut the door of mercy against me. Ara ẹ̀yin ọ̀dọ́ ìgbẹ́ o, ẹ ti sáré fò dìde. You are jump up. Ẹ jẹ́ kí mi kan bọ́lẹ̀. Let me come to the playing part. Ẹni tí mo ràn lọ́wọ́. He that I'm helping. Tí ó ń tilẹ̀kùn àánú mọ́ mi. That is shutting the door of mercy against me. Olúwa pé wa níyà. Lord, prepare us. Ẹni náà wọ ìyí méjèèjì sọ. Rest of it to you. Ariwo yẹn alágbára. Yóò ṣe é tọ́lá. Ẹni tí mo máa ràn lọ́wọ́. Ìyá rẹ̀ dùn hẹ̀. Tó tilẹ̀kùn àánú mọ́ mi. Shutting the door of mercy against me. Olúwa pé wa níyà. Yóò ṣe protest. Ẹni náà wọ ìyí méjèèjì sọ. Rest of it to you. Ẹni tí mo máa ràn lọ́wọ́. He that I'm helping. Tí ó tilẹ̀kùn àánú mọ́ mi. Ibi tó gbé aago ẹ̀dúró sí yẹn mọ́ dùn síbẹ̀ ìsáyédà kò dùn sábà bí jẹ́kọ́ ga lọ́gà yẹn gbàdúrà kọ́mọ jẹ́ pé wọ́n náà ló tún di lọ́wọ́ débi torí ara ẹgbẹ́ ò fẹ́ ra àánú. Ẹnáwọ̀ yìí méjèèjì sọ. Praise God, your two hands. Olúwa. Lord. Ta ni mo ràn lọ́wọ́? Who is the fellow I do see? Ṣé o máa ń tilẹ̀kùn àánú mọ́? Yóò ṣe é dán mẹ́sẹ̀ gẹ́s mi. Olúwa pé wa níyà. Yóò ṣe pé fẹ́. Ó ṣe ikú ló tọ́ sí. If he's ready or not. Olúwa fi kú pé wa níyà. Use them to pray now. Ó ṣe ìjà ló tọ́ sí. Ti ìjà pé wa níyà. The prayer of faith. Bẹ́ẹ̀ ọ̀sọ̀ pé o ò ní ìdìbò mọ́. I don't need you any longer. Kọ́lọ́ òun ò fẹ́ kú o ní mọ́. I don't want to hear about me. Ẹ̀nà wọ́n yẹn sọ̀sọ̀ dáadáa. Ẹni tí mo máa ràn lọ́wọ́. I do help. Bọ́jà mo ló tilẹ̀kùn àánú mọ́ mi. Yóò ṣe against me. Olúwa pé wa níyà. Ṣé bẹ́ẹ̀ bọ́jà àdúrà náà. Ọba àwọn ọba olúwa àwọn olúwa ọlọ́run wa gbọ́ àdúrà. Lọ́yẹ pé Jésù olúwa wa. My Jesus, my name is. Ṣé àmì dáadáa. Ṣé amen very well.
wa gba do ayen fe eyan meje. You are going to pray that prayer point for 7 people. Adu ayen ma gba fun eyin irawo kan. And this prayer will be answered for some stars. Ko to pe ojo marun. Before 5 days. Leyin to gba do ayen. After you pray this prayer. Yo gba eru kan ma ba o. It's going to be answered and you are going to be scared. Wa bere oruko eni yen. You ask the name of that person. Be, ki lo oruko e. What is his name? E wa ko ni border ninu o. Doesn't have but brother. Oh, auntie. I'm the one that people normally know. Boba Roman, Ogbo, Olualo, Olualo, Olualo. Ekan ni brother kan kan ninu e. Olualo, your brother, to your ku nbe. Remove brother. To ba da ku re Ogbo. Eye mi, won lo church Olualo. Oyayo. Won lo church Olualo. I'm going to church of Olualo. So eleyi na your brother ku nbe. This one remove brother. Your Mr. ku nbe. Remove Mr. Wa ni kilo oruko yin sir. So what is his name? O ti le lo respect. Bere pe kilo oruko yin sir. Because to ba so pe jimo loruko. If he's jimo. Wa pe oruko Jesus. Mention ni mo. Olu wa e ranse ti mo ti mu. Oh, this seven that mo re. Ta lo ran lowo. Ti o ti le ku anu mo. Message Jesus. Olu wa pe won ni ya. Bode. Oh yeah, do it. Loruko Jesus. Hande ti o lowo Olorun lowo. Teni e ti le ku anu mo wo. Olu wa pe won ni ya. Olu wa pe won ni ya. Pe won ni ya. Is this what you're going to pray? Oluwa pe wa ya. Olorun ko adua. Jesus, Oluwa. Jesus, my name pray. E wo bi. Look at this place. Contractor nla kan ni Lagos State. A big contractor in Lagos State. Ore mi gidi ni won. He is my close friend. Mo wa so fun won pe oga. And I told him, I said, sir, ma se quotation ise kankan mo ninu yara. Don't do any of your quotation in the office or in your office. Lo si boya redeem camp. Go to either the MFM or MFM camp. Lo se be. Go and do it there. Sori gba to ma dele. See where you go to. Iyawo e so pe nibo le lo. Ah, the wife said, where are you going to? Nibo le lo si. Where are you going? Tori be de se yen gan. Because you do that. Tori be jade nle yen gan. Because you leave that house. Emi gan ba yin gbenu le yen. You myself are not believing. Iyawo lo ra aso fun. His wife that is buying clothes for him. Oni ma to marun o ti tamara. You have five cars and you have sell all. Sugbon nigba ti mommy rora to ni ko ku ninu ile jade. But when mommy just left the house. Orun kan shi. Heaven is faithless. Iyawo e le ma se okunrin kiss. Your wife might be doing you and be giving you a very good kiss. Mama re le ma se o. Your mother can be affecting you. Ko je pe on ga la tun ma mu olodo wo ni. And she will be the one taking you to the prophet's place. Yo run ke pele yo da bo animo. Eni to se o mo fa le kotu Olorun lowo. The person that is with you, I hand it to God. Eyin Yoruba de n ki Olorun lori kikan. And you Yoruba, you want to give God an appellant. Eni oba dakedajo. He say is a king that is silent and make judgment. So pe ki mama un ko se pe si. Let that woman curse. Mama e ba se pese. Say curse. E ba se. Curse. E mu eni keji. Hold the second fellow. Boya bo da igbagbe oruko won. E bo se be ti mu won lekan. Oruko mi se igbagbe. Je. Je mu ore mi apari. Olo na. Oruko won niyan. E poruko Jesus. In the name of Jesus. O be oruko ani yada. For the name of that person ba ti gba po meje. Tin ba ti gba pe meje. If I call it to sell you, mo lo le ni hell. I'm going on. Eni ti na se iran lo lo. Person that is burn. O je ko lo ti oro anu mo. The governor that all the people. O je ko lo ti le ku anu mo. Se lo pese ki. Olorun oru. Jesu Oluwa wa. Amen. Number 3. Iketa. E poruko Jesu. In the name of Jesus. Bere oruko eni yen dada. Ask the name of that person. Iwo to mama odun meta yen. You that you are holding a 3 years old. Awon aje ile eyen na. I know that the riches of your family. Ti o ba je awon na. If not for them. O ye ko jo mo odun meta mo odun meta. You are supposed to let the 3 year old Jehovah. Ọmọ ti o le ma peja oruko re. The person that cannot even call your name. Ewo. Bí mi mọ gbogbo orúkọ ọmọ mọ̀ pé ọ̀run ṣínà ni bàbá mi. If I don't know one name, I know Tope Adeyemo Olúkọ́sàdéyemọ. Olúwa tètè nínú agbára. Lo rise in your power. Báwo ni ránṣẹ́ yìí ràn lọ́wọ́? Who is the fellow that is your servant is that? Ló ń bárìn. Is he working with? Ó máa ń tilẹ̀kùn àná mọ̀. Ó máa ń tí ọ̀run àná mọ̀. Ó máa ń tí ọ̀run àná mọ̀. Ó máa ń tí ọ̀run àná mọ̀.
Do a do a Jesus Oluwa. In Jesus when you pray. Allow the God in your mouth. Ah, God will not allow you to see someone to hold. Mama, I know. This place is just a very good terrain. It's a bush area. This place is deep bushy. So tell about VGC. If you are playing VGC, you are here playing again. Oda. Boda. Oju e tutu die to ale gbadura fun mi bayi Olorun ra manage mi ni o kilo po ko re so po oruko temi o need ko ma bere mi se ni mi benga lo po oruko re benga po a fe gbadura fun okunrin kan na joko a ni kilo oruko re what is your name oni rose coda ga ma lo oruko my his name is rose coda dawa rose coda dawa money brother anti paye nje ko ja my brother they have destroyed your life above half mo ni soruko gidi lo nja iba is it good name that you are bearing o ni eza uruko ta won eyan mo mi mo say that is the name that people know me with I je eleyi ti pin aye esu ewe which is of your family have distributed your life e poruko jesus the name of jesus oga gbe nga mi o moruko baba re e gbe nga kesiro after lora lowo Jesus, when you pray, amen, brother. Amen, very well. Ewo nka o. Ni ori oke ri o. On the mountain of mercy. Okunrin kan ma ba o ma ba pastor kan pon omi. Normally a pastor to fresh water. Mo kan fe fun okunrin yen mo fe fun laso. And I want to give that man a particular clothes. Money daddy. I said daddy. Mo ni mo fe fun brother yen laso. I want to give this brother a clothes. O ni esa. Say sir. O le ma fun jo. They don't give him. O lo ti wa arrogant. He is arrogant. Kini tun wa oyibo yen. O gberaga. O lo ti wa arrogant. Mo ni oga. Mo ma ba yin po mi ni gbogbo igba. Fresh water. O le ma ran ni she. You normally send him an errand. Amila wa se o ke. Farabale. O ni Olowo arrogant. He is arrogant. Any time ma ran lo so mi Babalola. The person normally said to water of Babalola. To dem ma lo ta pada. And we go and come back. Any o wa arrogant. He say he is arrogant. Nje ngba o ti ni mo fun. When he asked me not to give him. O de daruko eni ti ma fun. And he mentioned another fellow that I'm going to give. O si rora fi le. And I give it to that fellow. Eni yen na lowo. Okun kan lo nja. It is a battle that is affecting him. Jesus. For the name of Jesus. Na church mo dibo. Fellow I'm holding. Ta lora lowo. Who is he helping? Ko ti oro anu. I show go face again. Ki ja ko ra anu. To si face. Ani Olorun. Amen. Can I say? On Sammy. Oh, talk about that one. Oh, one bad driver, one Sammy. Oh, talk about the moment. The body money. He has a body. Eh? He got a lot of bad driver. Oh, talk about that one. Yet I'm a junk.
won like iranje olorun de bi ade be the congregation doesn't like pastors ti ba fe mu yin bayi give out to we se be se gbadura te as a pray ki wa ne nawo yin mejeju so except for the two eyes oruko jesus the name of jesus oluwa loye oluwa moje oku mo wa lowo this one must not die e nawo yin wa kan ri igba onla kan do a mu yin lowo that's why you be having weak low and your hand will be ile ile n pe o ni yeah I grant it for you but we ronke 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 if leaf will never fall from above I will not cut off the ground you just sit oh na lo tun lo olohun to gbadura fun o ko le mo lara olohun to gbadura fun build house and but on mo to olohun to gbadura fun olohun to gbadura fun o ti to gbadura na fun ko ti to emi kan le mu nigbo nigba ti o to gbadura fun baba adeyemo ti ba wa ti omu emi kan lo wa ko baju ki a lo cause they omo ara ni ta se wa o you don't know the body that authority is o pan mo so fun e o I'm telling you the truth o ti opolopo se nsonu ninu adua niyan that is why many people lost in prayer bibeli pe eyan ma woju the bible says the one who looks the face appearance and the lord look at the heart ara ni atugba number kile wa pe tuse number 4 number 4 okay eja council number 4 yen enka awa je oni apada sori 4 tori baba adeyemo igbo ikoyi lo ti wa bi is from ikoyi ejo e poruko o da mu pada o ti di born again o ma se oto ni ba mi mu ohun lomo n wa be o ye ka ye na da ba babi mu modal e poruko jesu in the name of jesus pemi to pe aluko tunde da lo ran lowo ti o ma ti oro awon o be se gesu olorun oro oro pesi to ba ma fa ni ya ugba to go na rabbi lo po to kon tru apo stylishly just wa lo ja lo mi ran ba yo oro ran pelu eyin ta ko se ta lo yo answer them ti e ba ra ni mu iro se ni won ti ka ma bo wa ti bi ba ko fo wo ka fo kon tru apo awon yen stylishly ko fo wo pemi to pe aluko ta lo ran lowo ti o ti oro ato ti o fese kesi bi sara ti eyo wo ke baba ara o mo lo so me mo o ja ko pe yen na ya o ja do ra tudo ta lo ran lowo to ti le kon oro anu mo wa loruko jesu o ya pia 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 dua dua jesu zanuwa Charles my pe sunny o de ran baba adeyemo lowo yo ko mo ran lowo jugbo wa fe mu ibi o tin ja mi yen lo lagbara sori nigba tawon woli ba lo ngba dua where prophet goes to pray and you are working as someone that is adjacent ogun na ni is battle ewo cock is not you oni bi aye ba mi dere is the way the terrestrial have made me bi aye ba mi dere is the passion that the world has gotten me ko te se mi sorin loni I do not go into music today tunde kilo te tun lo nje tele gan benga keshiro iwo tunde you benga keshiro eni to ran lowo Jesus Oluwa wa. For Jesus my name pray. Amen. Amen. Number 6 call the lady. Number 6. Abi? Yes. O ti mo enikan le meji. Yes. O ti mo yan kan le meji. This number 6. So o ti mo kan yan kan le meji. Be lo se po to yi. This out we are crowded. To ba lele. If you are left behind. O korire ah congrats afisi sunny afisi sunny bi gbogbo oruko sa pa mi lori
yan le sa fa mi lori eni ti o ti oro anumo need that show the heaven of message eni to ran lowo need that your help ti o ti oro anumo lori ko Jesus in the name of Jesus olorun awon ro the heaven o pe yan ya celebrate o ya do ala Jesus Olorun wa amen she amen dada amen number 7 lele this is 7th one lo ba pari that's all la wa n ba ti wa lo then we'll be going e poruko Jesus the name of Jesus Olorun lord baba ade oloye de samuel mo fashiona ati n ba so pe baba ade oloye de ko mo je pe baba yin ti o ti lo ni mo gbade je ko ku so pe woli ade oloye fashiona ki mo so pe baba ade oloye de Adelani Oloyede Any turn of rock Either you're happy Choti oru anu mo Show the door of mercy against you Choti oru anu o shifu Lord the door of mercy be upon you Wani oru anu mo Lord of the prophet Esi wani ya Efrede Oba woba Lord of kings Esi wani ya Efrede Oya anu wa Jesus Olorun wa. Oh Jesus, my no prayer. Wa wa meje ti soke. Raise up your voice. Wa wa paro ni. And you go call, sing. Oh Olorun wa. Oh Lord, come up to you. Come above. Oh Olorun wa. Lord, come up to you. Come above. Jesus, come pada. Atmosphere. Oh wa. Raise your face. Just look up. Be observing this car. What you doing alone? Don't close your eyes. Be looking at this car. But let your voice go loud. Let your voice go loud. Look at the sky. Oh, this time we pay.
the service says, I lift up my face to the Lord. I lift up my head. I lift up my help. Come from the Lord. Come down on the head. We go on our knee. But oh, I know what you're saying. So you raise up tears. Oh, the little silly. And you can drop it. Oh, I know what make you. You're going to raise up tears. And look up. Oh, Allah, Lord, you're going. Know what you need. Oh, my word, Allah, you'll be looking at the star. Oh, bad word, it's a carry. Pride allowed to fifth time. It's a carry. This fifth time. No, God, but you're going to sing with your strength. Ask for something right now. Ask for something. Now what you soaking that? Clap from your hand. My bearing kaka. And ask for something. My bearing kaka. Ask for something. Now what? Think of the King of Kings. Now what? But I shall from the rock of ages. Go back here, my Lord Nilo. Give you the bread. Ask for the full of the moon. Nay, get up. 3 days ago. Interpreter in Finland. My interpreter in Finland. What one sent it? Uncle, my Lord, pepper. He called me on the body. I won't want in the body. My wife is in labor room. Can follow 5 minutes. Before 5 minutes, more message. I see another message. Hey, daddy, congratulations. My congrats. He awoke me. Be my wife. I don't know what he make it. You show your drawings. My parents are fine. Ask for what you want. Lord, what you want, Baba? Lord of my father. Lord, what person are you, Baba? Lord, what person are you, Baba? Lord, what you want? Lord, what change now? You want a wing? You want? You are the one that this boy is bound for. No doubt, Lord. Answer them by mercy. See, I'm better. Let that one. Your power. Answer them. Jesus, I beg you, don't miss any part of this program tomorrow. And I told you yesterday, I asked you to come with a bottle of anointing oil tomorrow morning. I beg you, come with it. I know that some of you will disobey. If you don't have, you're supposed to go and look for it in the afternoon. Raise your apple. And raise your water. You can walk forward. And I will give authority. Don't eat it. I know you'll be thirsty for that apple. What we're going to do with it, we're going to tell you tomorrow. The way the Lord asks us to do it.
sun siwaju. Come forward. Omi yẹn ma mu o, mo sọ fun ọ. That water don't drink it yet. Baba ma pada debi. When next you come here. Wa mo wi pe Olorun wa. You will know that God exists. Na soke. Raise it up. Na soke dada. Just raise it up. Oruko Eje. In Jesus name. Ni Oruko Eje. In the name of Jesus. Olorun ti o fi oju rere si ara eso owo re. The Lord has given goodness to this fruit in your hands. To egba teyan dudu ateyan funfun lo ma nife si. Black and white men normally like to eat. Iru oju rere be ti gbogbo eyan yo fi ma nife si o. Goodness that make people to like you. O ya ko da po mo eso owo e. To this fruit of yours. O wa da po mo iwo na. Come to your life. Se ami me tabi ara. Ami loruko Jesu. Omi to gbe dani. This water your holy. O ya ko to mi agbara. The water of power. Mo ni ko to mi agbara. The water of power. Ki o to mi agbara. The water of power. Ki o to mi agbara. The water of power. Ki o to mi agbara. The water of power. Ki o to mi agbara. The water of power. Ki o to mi agbara. The water of power. Ki o to mi agbara. The water of power. Ki o to mi agbara. The water of power. Ki o to mi agbara. The water of power. This water and this fruit. Under any circumstances. You are a powerful testimony. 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 Show are you me alale. You see that water tonight. Psalm 93. You're going to read into it. Psalm 93. That's what you're going to read. Mamu. Don't drink it yet. You put it under the deal. Man, people, very early. I'm bring it tomorrow morning. I go make it 7 a.m. We're going to commence that prayer. Ade parisi 11. And we are going to round up 11 a.m. Sorry of any. And we give the benediction. Iko yi straight. And Iko yi straight. Iko straight. Bogwe straight. Akure straight. Eyo. Lo mu ore to ba tobi julo wo re. And bring a offering. Ko na soke. And raise it up. You raise it up. If it is 1 naira that is with you, you raise it up. But if 50 kobo, even 50 kobo, just raise it up. Iwọlo mọ. Bọ̀dọ̀ siwaju. A kọ tọwọ. Gbogbo ẹyin online member. You online members. Ikibi to le ke ti mo wo. Wherever you have been observing us. Ti a ba ri ka eniyan ti e ba. If you see any wicked fellow you are working with. Ti o ti ọrun anu mo yin. There is one door ever of God. Yẹ ni Oluwa ko pe yin ni. Yes. The Lord separate it. Mo ma n ru owo pọ bi ele n lu oyinbo. Mo ti ju ọrẹ rẹ mi o so fun akoko kẹrin. Don't be shame for your offering. Rara o mu bayi. Just hold it. Mubai. Hold on to it. Iwọ lo mo eleeto tobi julọ. You are the one that knows the big one. Ṣe bi ọmọ Nigeria rere. Nigeria lorun papọ yen. That's Nigeria you are excuse. Mubai dada. Raise it up very well. Na dada. Raise it up. Ose n to wo ti e. Nobody can so owo e yo sinu kolo. So a lady drop a penny. Oun lo ṣe Jesu ri wipe o ṣe ju. And Jesus acknowledged that she has done so to well. So tó o bá wá ní. And if you don't have. Na owó rẹ sókè. Just raise your hand. Ko Olúwa mọ̀ pé ò ní. The Lord knows that you don't so, have yet. Ìgbàgbọ́ rẹ ló ṣe pàtàkì. It is your faith that is so essential. Na sókè o. Raise it up. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà. As the Lord lives and is praying. Ẹni máa fi owó ràn ọ́ lọ́wọ́. You know, use money to help you. Ní oṣù kẹta yìí. This third month. Ó yà lọ bọ́ sí wọn lọ́wọ́. One of a counter of touch. Ẹni máa fi owó ṣàánú rẹ̀. He that we have mercy on you through. Níbi tó léèyàn sí. Here you have no one. Àti ibi tó léèyàn sí. Where you have people. Wọ́n yà lọ bọ́ sí wọn lọ́wọ́. No one have any counter. O dẹ̀ máa ráàánú gbà. Receive mercy. Ẹyin tẹ́ ò ní. You that you don't have. Ẹni tó máa fowó ran ẹ̀yin náà lọ́wọ́. He that we use money to bless you. Lórúkọ bàbá máa tí ẹ̀mí mú. Bọ́ yà lọ bọ́ sí wọn lọ́wọ́. No one have a counter. Àdúrà tẹ̀yìn náà kò ní ní ìdè. Ìyá ò ná bí hindo. Orí yín kò ní gbà. Ìyá ò ná bọ̀ ìwò. Bí ẹ ti ń lọ Olúwa kò mọ̀ bá yín lọ. Lord, go with us. Ẹ̀jẹ̀ Jésù kò yí ayé yín ká. Jesus Christ with Andrew. Àdúgbò yìí bóyá kó rí àdúgbà. This environment receive mercy. Ikú òjijì kó mọ̀ ṣe wo àdúgbò yìí. Sudden death will not come to this vicinity. Ogun kó mọ̀ ṣe wo àdúgbò yìí. Ogun will not come to this vicinity. Olúwa gbọ́ àdúrà. Ogun ni forúkọ Olúwa. Bí a ti fẹ́ kó rí fún yín. As we want it to be unto you. Kó máa rí bẹ́ẹ̀ fáwọn náà. So shall it be unto us. Ogun ni forúkọ rẹ. Glory be to the name of the Lord. Lẹ́ẹ̀kan sí online members. Ayé náà rí àánú ńlá gbà. Àwọn tó máa fowó ràn yín lọ́wọ́ táwọn ẹ̀ lọ bọ́ sí wọn lọ́wọ́. Ògùn ní forúkọ Olúwa. Mo ti rán àánú gbà o. Mo ti rán àánú gbà. Mo ti rán àánú gbà o. Mo sì máa gbẹ́rin lẹ̀ yí ṣòro. Mo rán àánú gbà. Mo ti rán àánú
Parí ẹ lọ́la. We are going to round it up with praises tomorrow. Yóò sì dára fún ọ. And it's going to be better for you. Bí o ti ń lọ, o ní délé kú. As you pray, you're not dead. Mo lọ ní délé kú. You will not die at all. O ní kú sójú ọ̀nà. You will not die on the way. O lè ara kò ní jà o. You will not be robbed. O lè ẹ̀mí kò ní jà o. No physical and spiritual. Gbogbo àwọn glorious generation partners. All glorious generation partners. Both home and abroad. Nílé àti lóko. Ibi tẹ́ ò léèyàn sí. Where you have no one. Ọ̀run àánú máa ṣí fún yín mọ̀. Ẹ̀fọ́ mẹ́sàn-án bí ọ̀pọ̀ náà ti yẹ̀. Àrọ́mọdọ́mọ yín láyé kán máa rí ojú rere. Generations will receive favor. Àánú kò ní kákò nílé yín mọ́. Mercy will not leave your family. Bí a ti tì pé yín láyìn, Olúwa yóò tì yín lẹ́yìn. Back all these calling to the Lord. Ògbóni forúkọ Olúwa. Lórí ọ̀fẹ́ ti bàbá. Amen. Ti ọmọ. Amen. Ti ẹ̀mí mímọ́. Amen. Kó sọ̀kalẹ̀. Amen. Kó dúró ti wá o. Kájọ dé ìjọba Ọlọ́run. Amen. Jésù Olúwa wá. Amen. Ìwọ ti kíni? Tó bá ju fóònù nù. Tó ju fóònù dànù. Gbọ́ dáadáa o, tí fóònù rẹ gan.